Gbé mi fò lọ. Gbé mi fò, débi ògo. Kákó máa sùn lọ. Gbé mi fò lọ. Ire mo fẹ́ máa gbà. Owó yẹn ló máa ta. Kèmí má rí sàpà. Money is important. Yeah. But money is important. Tó bá ti rówó ọmọ ò máa ga pa. Ọ̀rọ̀ wo ló bá mi ọmọ ò máa nígbà. Hello mama bèè kọ́ mi. Ọ̀rọ̀ wo yẹn kankan ọ̀nà wá sí. Ọmọ ọ̀dọ̀ ilé báyìí for my yard. Mo ti gbéra lọ lọ́jọ́ sí ìyá rẹ̀. Ẹlẹ́dá mi, kákó máa sùn lọ o. Pé kí n ṣàbàyé, kówó yẹn pọ̀ gan o. Kíre yẹn pọ̀ gan o. Kánú pọ̀ gan o. Kiri pọ̀ gan o. Gbé mi fò lọ. Gbé mi fò, débi ògo. Ẹlẹ́dá mi máa sùn lọ o. Gbé mi fò lọ o. Gbé mi fò lọ o. Gbé mi fò lọ o. Ẹlẹ́dá mi. Kákó máa sùn lọ o. Kí n máa rí iye ẹbí níje, kí n máa ṣe ṣìṣe. Carry my bag. For my shoulder. If I fall down, shoulder. I just want to hustle. I know before Oluwa got my back. If you no be money, see you later. I'm a cassie, I send you later. Say she love me, ọ̀rọ̀ wo ló gbá mi, ọmọ má kó bá mi, I'm all about my money. Money is important.